ẹ má talẹ̀ òòṣà o ìfẹ́ lẹ́wà o bí èèyàn bá dánrú ẹ̀ wò ń bísà ẹ̀mọ tó lè ṣẹlẹ̀ mo ti ẹ̀ láàkì wọ́n ti ń súnmọ́dọ̀ ọ̀jájá ẹ máa ń sí kọ̀ṣọ̀ ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá mi lẹ́ẹ̀kan sí Toluwnile àtàwọn tó mọ̀ tán ẹ̀ àtàwọn tó lè dráàgì ẹ̀ àtàwọn tó lè lọ ilé ẹjọ́ àwọn èèyàn náà nílẹ̀ nítorí àkókò ẹ jẹ́ ká pé ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn tí wọ́n fẹ́ ṣíde ètò yìí. Àwọn tí wọ́n fẹ́ ṣíde ètò yìí gbogbo wa la ti gbọ́ mílíọ̀nù. Kábíyèsí ẹ̀yin gángan ló ìsà kò só ìkàwé kan báwa gán ló ìsà ẹ̀ẹ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ láyé kò ní kí àṣẹ mọ́. Àṣẹ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn pátápátá yóò ní jáse mọ́ fún gbogbo wa gbogbo àlàásọ̀pọ̀ ọdún. Mo kí bàbá lọ́wọ́ ẹ̀mí mo kiri sínẹ́pìtà mo rí ẹ̀ mò ń bọ̀ mo kí bàbá lọ́wọ́ ẹ̀mí bàbá wa ó gùn fún wa. Àṣẹ. Wọ́n á pẹ́ wọ́n ní bá ìsàn ṣe wọ́n ní bá àárẹ̀ ṣe. Àṣẹ. Gbogbo ẹ̀ ni ó máa ṣojú gbogbo wa àwa náà sọ̀pọ̀ rẹ̀ àwa tá a wá lọ́dún yìí.